kọ́lọ́run tiẹ̀ wá ṣàánú mi báyìí náà ní ìsìn. Oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Àwọn ẹgbẹ́ ọ̀run wọ́n sì ń béèrè nǹkan lọ́wọ́ àwọn tó lẹ́gbẹ́. Ẹlòmíì ò ní òun o, ẹgbẹ́ ọ̀gẹ̀dẹ̀ ni tòun o, ẹgbẹ́ kínní kan tòun o. Àwọn ẹgbẹ́ wọn ó sì máa béèrè nǹkan lọ́wọ́ wọn. Ẹlòmíì wọ́n lè béèrè ọsàn lọ́wọ́ rẹ̀. Ẹlòmíì wọ́n lè béèrè ápù lọ́wọ́ rẹ̀. Àwọn ẹgbẹ́ míì gan tiẹ̀ máa ń béèrè gàárì àti kúlíkúlí náà gbà lọ́wọ́ wọn. Ìgbà míì wọ́n sì lè béèrè oyin lọ́wọ́ wọn tí wọ́n máa lọ oyin kì í. Àwọn ẹgbẹ́ ọ̀run tèmi, gbogbo nǹkan tèmi náà ni máa ní baba ná. Àwọn ẹgbẹ́ ọ̀run tèmi wà ń béèrè. Àwọn á sọ pé àwọn jẹ ṣàwámà, àwọn jẹ live chicken, àwọn jẹ jollof rice. Èmi tiẹ̀ wà ń béèrè lọ́wọ́ wọn pé ṣé concoction rice náà fẹ́ jẹ. Wọ́n á sọ fún mi pé rárá o, àwọn ò jẹ concoction rice o. Jollof rice máa ń dàbí jollof rice patí. Pẹ̀lú ẹran ọ̀yà bush meat. Ọ̀n làwọn jẹ torí àwọn oúnjẹ màálù o, torí màálù máa ń ní disease o. Èmi gan-an tẹ́ ẹ pè lọ́mọ ẹgbẹ́ yín àbí yẹgbẹ́ àbí kí lẹ pè mí. Láti ìgbàlẹ̀ tí mọ́ lónìí, yìí tí mọ́ tí wọ́n jẹ. Ẹgbẹ́ tí ọba mọ̀ jẹ sàámọ̀ mọ̀ provide owó. Torí ẹgbẹ́ gan-an tí mọ́ tí ó jẹ láàárọ̀ yìí.